tó bá jọmọ nàìjíríà tó bá jọmọ yorùbá gidi mo fọlọ́n bẹ bá mi mú báírò jájọ ṣe ìṣirò yìí ká ní wípé oníṣẹ́ oṣù ni ẹ́ o dọ́kọ̀ o jalè and you don't want to live above your means ẹ̀fọlásán ló fẹ́ rò ẹ̀yin márùn-ún péré ni ẹ bímọ kọjá agbára ọmọ mẹ́ta lẹ́bí bàbá ìyá àti àwọn ọmọ mẹ́ta ó wá fẹ́ ro ẹ̀fọ́ 500 ni wọ́n di ẹ̀fọ́ ní ìsìn ẹ wá fẹ́ mẹ́nẹ̀jì ẹ̀ra ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ méjì ní kékèké méjì ni mo mìíràn o that is 1000 naira àbí bàtà ṣe wọ́n tó yìí tó bá fi máa ra tòmẹ́tò kínkín ní ṣọ̀bọ̀ àtàròdo àti àlùbọ́sà ká pe gbogbo ẹ̀pọ̀ àti rú àti seasoning cube wà ná 2000 fún yẹn ó di 3000. Ó wá wò wípé kó má kàn dàbí pé ẹ̀ jẹ́wé lásán ọmọ panla yíyan tó máa ń dì ní mẹ́ta mẹ́ta yẹn kò sí bó ṣe fẹ́ náà tó chip wàrà ní 1500. Ó di èlò ó di 4500 mi ní ṣírò epo mi dẹ̀ ní ṣírò gas tó fi ṣe wàá wá sí kí lẹ fẹ́ fi jẹ́ yẹn o ẹ lọ ra funfun bọ́n ṣe rà funfun sí tẹ bá fẹ́ mánéjì funfun ẹ̀yin márààrún ẹ jẹ funfun 500 naira kì í ṣèbí kì í ṣàṣe pé kẹ yó tó bá dẹ̀ yẹ pẹ́ bá náà lẹ fẹ́ tẹ ẹ tẹ 5 cups which is half a congo 5 cups of garri is now 600 naira so ẹ jẹ́ ká lo garri ó jẹ́ èlò ó jẹ́ 5000 naira ẹ ti fi jẹun alẹ́ nígbà tí ilé wa mọ́ ẹ̀fọ́ ti tán ẹ wá wò pé kí làwọn ọmọ ìmọ̀ ajẹ́ sáré lọ ra búrẹ́dì 1001 gbogbo alamọ̀ pé búrẹ́dì ẹyọ kan lọ́ǹgì báyìí kì í ṣe family size o that normal is 1001 ẹ̀rọ ẹyọ kan pé kẹ́ ẹ má ní jẹ wọn bí yín dákẹ́ ra mílò àbí kínní ẹ lọ ra tí alágbádá àwọn sáàní ìṣàn jẹ kó mú mi sí ẹ lọ ra tí alágbádá lifting ẹyọ méjì má jẹ́ ń ṣírò yẹn ẹ ra ṣúgà bóyá ká pè yẹn ní 500 naira ẹ wá fẹ́ ra míìkì sí tẹ bá ní kẹra alágolo ẹ rà ní 600 naira tẹ bá ní kẹra powdered milk ṣáṣẹ ti ẹlẹ́ tó wà nínú kékèké yẹn ó jẹ́ 200 naira ẹ rà méjì that is 400 naira pọ̀ mọ́ bread 111 ó jẹ́ 15 pọ̀ mọ́ lifting ìyẹn náà 2000 naira ó jẹ́ 7000 naira tẹ̀nà lálẹ́ àná sí èní ṣé ò ń gbọ́ ẹ ti jẹun àárọ̀ nígbà táwọn ọmọ ń lọ skul wọn wà nítòsí ọlọ́run bá yín ṣe ẹ̀fọ́pọ́ lọ sí skul wọn wà nítòsí ẹ mú wọn ẹni kọrin dé skul ẹ fún wọn ní 100 naira kan fi jẹun ní break wọn gbó oúnjẹ lọ that is 300 naira ìwọ àti ìyàwó ẹ wá gba ibiṣẹ yín lọ ibiṣẹ ìwọ àti ìyàwó at least ẹyin méjèèjì tó àǹfọ̀rọ̀ yín kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe níbikíbi tẹ bá wà ẹ̀ná 1500 tá a bá ṣírò ẹ̀ mọ́ owó kíní ó jẹ́ 2000 lórí transport yín àti owó tẹ fún ọmọ kó mú lọ skul ni o owó yín jẹ 2000 tá a bá fi mọ 7000 tẹ ná láti alẹ́ àná sí àárọ̀ ìbẹ́ ṣe máa ní ó di 9000 naira tó bá wá dọ̀sán tá a bá dé ẹ kì í ṣe olówó káwọn ọmọ lọ mu gàrí tẹ bá fẹ́ dá wọn lọ́lá kan fi ṣúgà mú hello ṣúgà wọn dẹ́dẹ́dẹ́ naira gàrí torí wọn sì di ṣúgà 50 naira mú gàrí ìlàjì kóńgò 600 naira ẹ̀yin náà mú ká sọ wípé ẹ̀nà 1000 naira ó di èlò ó di 10000 naira kí lẹ máa jẹ lálẹ bóyá ẹ máa ṣe lásìkò the same circle bẹ́ẹ̀ ṣe ru ẹ̀fọ́ lánàá ẹ máa ra ilá àbí ẹ máa ṣe wédú funfun kí lẹ fẹ́ fi jẹ ṣẹ́bà náà tún ni now láì tí ṣírò 24 hours an average family ní nàìjíríà ẹ ti ná 10000 naira eating a very very poor meal kò ń ṣe wípé luxury o kò ń ṣe wípé jẹ chicken omi sọ pé ṣe ọbẹ o tẹ bá fẹ ṣe ọbẹ yẹn ẹ ná 20000 fún ọbẹ lásán tó máa láàṣì yín fún 2 days mọ pé ẹ kàn ń ṣe bẹẹ ti mọ ẹlẹwà àṣàpọn àwọn ọmọ yín mu gàárì ẹ fọmọ sí skul tó wọn that is 10000 naira ẹ wá bá mi multiply 10000 yẹn times 30 that is 300000 naira so ní nàìjíríà of today tó o bá ń gba 300000 naira lóṣù you are a very very poor man because owó health àwọn ọmọ ẹ ò tí ì yọ owó skul àwọn ọmọ ẹ ò tí ì yọ
owo ile o ti yo bo n ra ipo si generator o ti yo pe o fe na o fe soju se gege bi omo si awon obi e o ti yo e fe raso e fe rose ewe e fe ra toothpaste e fe ra gugu e ko ti yo 300,000 naira. Let Mr. President know that is how poor, how bad our economy is now. Any loyalist, kini, we are all patriotic, we are all loyal to the country, but please, ejeka wa realistic. Emma, charity loyalty, but what the eye service abiradarada could make sense more. We are in this together. And when you show one tombara no matter. One legila rock also we put ye by la water, ye by no matter. Only show shoe. Level 9, level 10 officer. Oh, about 300,000. Even level 12 officer. Even level 14. Associate prof. Kugba 300,000. Ni associate prof. Doctor. Ni feed of academy kugba 300,000. So that means we pay. They are living. Situation won't worse to buy. So, John. Kato dakun koto wanle. Eje ka mon kota maso. Eje afisi pratika ka wopo. To ba ja wano ninko. To ba da fun ema pe pa di elole. We all know that the minimum wage, 500K. Ti awon labor union bere fun a mo wi pe ti joba fi le grant owo wa baje patapata economy wa baje patapata we know that but how do we beg the government to come to our rescue bawo la se fe se ti both labor union ati government ton ma joko round table ton ma reach compromise most especially ti won ba ma wa tori ton ba tun increase owo yen gan ni 10 million ta ba se nkokon nipa eto oro aje wa yi wala de o. You are saying this strike is political, is political. How do you want to convince a poor man ti o ti jeun so lale ana? How do you want to convince a man to je 30,000 50,000 lo ngba salary ti mo de to je pe bo se manage pelu nkan ti mo ka sile yi inu gbese lo tu wa ti o le afford lati fi de awon pe labor union o fe ran won pe ki ise to won lo nja fun te ba fe ki awon opponent awon opposition political opposition ki won hijack strike yi won na ti lo pa greed yen national greed ki won fi cause uprising eyin ijoba ejo e wa nkan se si ki onikaluku de mo nkan to ma fi enu are so ki onikaluku mo oro alaafia to ma jade lenu. This is not the time to so oyinbo. This is not the time to prove that you are intelligent. As a matter of fact, to ba lo lowo lowo wa intelligent ti eti e de di ti oju e fo to de ni feelings pe awon kan suffer lowo lowo, then you are not that intelligent, you are not that smart after all. A je wi pe looto owo ma go ni e je ka mu nkan ta ma so abe ijoba e ba wa tu oro eto aje wa se nitori pe be increase owo ngan na ko ran kankan eru eto oro aje wa e ba wa se eyin labor union na ki se wi pe kuku ni fa wa ara ilu na tara ki se wi pe strike yi na akuku mo ṣugbọn e wo sere e ti e wo ti awon sibe na ma ri awon osise kan to ma ri anfani je labe strike yi e reach compromise pelu ijoba e je ka bere fun nkan ta mo wi pe possible ki ijoba grant ko lorun jo ko ba wa bukun Nigeria tori ebi npo lododo Allah should do me your God bless Nigeria.